Mrs. Halimot Opesukayo ló ń sọjọ́ ìbí akí àjọkí àrè tó pìtì pé happy birthday. ọlọ́jọ́ ìbí àkíyè ọlọ́jọ́ ìbí àkíyè rọra máa gbẹ̀sẹ̀ mọ́rí abá ẹ̀kan lọ́dún ní ọjọ́ ìbí èèyàn máa ń wáyé tọ́dún ìtúgbà ẹ̀ láyé tó dùn kó mọ́ pẹ́ wá. bẹ́ẹ̀ni torí pé ọjọ́ ìbí tọdún yìí bá Mrs. Halimot Opesukayo láyé àti láàyè ìdẹ̀ra ìdí nìyí tí wọ́n fi mú ọpẹ́ wá fún Ọlọ́run ọba àlá wọ́n wí pé hamdanlilayi kẹsíran bẹ́ẹ̀ ṣe wá ń dúpẹ́ tẹ̀ẹ̀dẹ̀ tún celebrate ọjọ́ ìbí yín lónìí ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún tá a wà yìí 3rd September Mrs. Àyìnkẹ́ ọmọ Bádéjọ ọmọ wọn níjẹ̀bú òde wọ́n ń kí yín pé ẹ kú ayẹyẹ orí kádùn àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. ó yá o màmá yá o ṣé ní tí yí lórí ṣé ní tí yí lórí ṣé ní lè kọrin ọpẹ́ ni ṣé ní lè kọrin ọpẹ́ ni ọba òkè tó gbáyé ró ọba òkè tó gbáyé ró tó jẹ́ kọ́rọ̀ mi ó rojú tó jẹ́ kọ́rọ̀ mi ó rojú ó jọ̀wọ́ mi ó tọ́lá ó jọ̀wọ́ mi ó tọ́lá ó tún kọ́ra rere sí mi ó tún kọ́ra rere sí mi gbogbo ọ̀nà ló gbọ́ ládé gbogbo ọ̀nà ló gbọ́ ládé ó sọ mí dọ̀ṣọ́ báráyé ó sọ mí dọ̀ṣọ́ fáráyé. màmá ọlọ́jọ́ ìbí Mrs. Halimot Àjọkẹ́ Opesukayo olóríire nìyí onínúure lẹ jẹ́ ẹ̀tún wá níwàre aláàánú lélẹ́dọ̀ àtún wá ṣe yín bẹ́ẹ̀ ṣe wá jẹ́ àrídùnnú fún gbogbo èèyàn ẹ ò ní di àríkòṣe lágbára Ọlọ́run o ẹ ò ní kú ẹ ò ní rùn iṣẹ́ yín ò ní dìṣẹ́ ẹ ò ní rí kú ọkọ ẹ ò ní gba lẹ́tà ìbànújẹ́ lórí ọmọ àlọ́ àtàbọ̀ yín ò ní bí ọmọ aráyé nú ìgbà ọdún tẹ bá wá lò lókè pẹ̀ ọdún kan ló máa jẹ́ o àmín ya Allah. ní báyìí mo ṣe tán mo fẹ́ kí ọlọ́jọ́ ìbí délédélé ṣe bẹ́yìn lọ́mọ aláìgbàdé mọ̀lá òkè ní mẹ̀sùn àgbò a kì í jẹ́ mẹ̀sùn kámọ́ làgbò ńlé àgbò mẹ́mẹ́ ń bẹ lẹ́yìn kùlé òpè ọmọ àwíjọ pẹ́lẹ́nu bí abẹ ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin ọmọ alódò lẹ́yìn kùlé láyìgbàdé alómilára bí ẹja ẹ̀yin lọ́mọ àlùfáà ńlá tó mú mùsùlùmí wọ̀lú èkó ọmọ èkó àkété ilé ọgbọ́n ìlú òkun alágbálúgbò omi ìlú ọ̀sà alágbálúgbò odò ẹ̀yin lọ́mọ òòṣà ní ẹsẹ̀ ẹ má ṣe kútere torí pé òòṣà ń gbòbì kútere àmọ́ gborí lọ́wọ́ ẹni ẹ̀yin lọ́mọ afínjú ọjà márùn gbẹ́ndẹ́kẹ̀ ọ̀bùn ọjà wọn apá ṣíọ̀ṣíọ̀ láyìgbàdé o èrò ṣẹṣẹ láàfin ọba ọ̀bẹ̀bẹ̀ ọmọ Ọ̀yọ́ o èrò ṣẹṣẹ láàfin ọba. Mrs. Halimot Àjọkẹ́ Adé Opesukayo happy birthday to you ma long life and prosperity ẹni tó ń kí yín fún tọjọ́ ìbí ni Mrs. Àyìnkẹ́ ọmọ Bádéjọ ọmọ wọn níjẹ̀bú òde.